Sunday akíkanjú ní actor ni. Gbogbo bó sì fẹnu jagun wọ́n yọ̀ ni. Ilé bá dá tó kún dé ọkùnrin mà ní. Ilé tún dáwọ́ tó gbangba sùn náà yẹ. Ọmọ olókè mẹ́ta Ìgbòho ọ̀kan ṣe mí ní máa rọra ọ̀kan ṣe mí pẹ̀lẹ́pẹ̀lẹ́ ẹ̀kẹta ní nígbà tó mọ̀nà kí ló bá wọn dé Ìgbòho mọ̀rẹ́ sí. Ìgbòho ọmọ olókè kan tí ń bá wọn jágbẹnu gbòòrò ọmọ òkè kan tí wọn ò gbọ́dọ̀ gùn. mo mẹ́wẹ́ mo lóògùn mo lágbára ta ló ń jọ máa pe níwájú ọba apáyányánmọ̀yánmú tó yẹ kùkẹ́. ọmọ abẹ́rẹ́ mẹ́ta òde ayé ọ̀kan ṣẹ́ ọ̀kan tẹ̀ ọ̀kan tó kù ní gbogbo ọmọ aráyé fi ránṣọ ọmọ alágbàdo òde ọmọ atapẹ́tẹ̀ inú omi gẹ́gẹ́lẹ́ lọ́dọ̀ Sànyà. Àwọn ọ̀nà kí ìwòyí ni wọ́n ń ṣèké wọn aláwọ̀ ní bomi kọ̀ sí mú wọ́n á sún kẹ́rẹ́ wọ́n á sún kẹ̀rẹ̀ wọ́n á sún kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ wọ́n á bomi kọ̀ sí sẹ́nu wọ́n á bomi Sànyà fọ́sẹ̀ omi Sànyà òde mi níbàdí omi kọ̀sìn ló sẹ́ sí mi lẹ́nu tẹ́rẹ́tẹ́rẹ́. Ìgbòho mọ̀rẹ́ ọmọ alágbàdo òde ọmọ atapẹ́tẹ̀ inú omi gẹ́gẹ́lẹ́ lọ́dọ̀ Sànyà ìwọ̀sí ni wọ́n kọ̀ ọmọ alágbàdo òde. Àlejò tó bá fẹ́ fìwọ̀sí lọ́gbòho Ìgbòho ń kọ̀wọ̀ sí fún bálejò bá múlẹ̀ níyìn Ìgbòho anílẹ̀ bàbá àwọn ni bálejò bá múlẹ̀ lọ́hùn Ìgbòho anílẹ̀ bàbá àwọn ni ilé gbogbo ilẹ̀ gbogbo kìkì òkun. Bàbá dámì ládé aláàfin òládé adé aládìgún ni wọ́n gbà fáláàfin. Ọmọ ẹṣin tí ò gbọdọ̀ bí méjì nígbòho ẹṣin bá bí méjì nígbòho àbáfọ̀kan bòsìtà káàfi kejì bọ́ Sànyà àbámúyẹ ẹṣin ṣẹrú ẹrú gódógbógódògbògódógbó tí ń sanwó ẹṣin. Ìgbòho dàtúnṣe tí ń fa kìtìyàn tó tẹlòmíì ṣe kì í ṣàìṣe láìsàtúnṣe ẹni títí ẹ fẹ́ jóná ní jìnnà sólùbádámọ̀ràn. Kọ́ni kése ní ìsásùn fún ayé pé lápàdé ipa àtẹ́lẹwọ́ ò lè parẹ́ ilẹ̀kùn ní ó rẹ̀ ni yóò tì Olúmọ gbalẹ̀ rìbìtì kalẹ̀. Ìgbòho Sunday akíkanjú ní actor ni. Gbogbo bó sì fẹnu jagun wọ́n yọ̀ ni. Ilé bá dá tó kún dé ọkùnrin mà ní.